Bàbá káàárọ̀ sà. Túndé báwo ni ṣàlàáfíà ni Ọlọ́run ṣe ń sà. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. mọ́mì ńkọ́ dáadáa náà wà. àwọn ẹ̀gbọ́n ńkọ́ dáadáa ni sà. àtàwọn àbúrò dáadáa ni. ayé alóyin àmín bàbá. ayé aláyọ̀ àmín. ò ní ṣubú dànù àmín. báńkì gbogbo ilé o. ó dáa bàbá. ẹ ṣeun bàbá. láyọ̀ kò ṣe jẹ́jẹ́ o. ó dáa bàbá. ó dàbọ̀ ó dáa bàbá. lu apọn ilé. èmi kọ́ ló pa ọ́ bàbá bá jẹ́ ẹ káàárọ̀ bàbá. Túndé ẹ ra bàbá. báwo ni Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ṣàlàáfíà ni Ọlọ́run ṣeun bàbá. mọ́mì ńkọ́ dáadáa náà wà. gbogbo ilé Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. ẹ̀kọ́ ó ń bẹ dáadáa. pẹ̀lẹ́ ṣó ń ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ ni bàbá. ó ò ṣe jẹgbọn mọ́ rárá. adúpẹ́ irọ́ bàbá. adúpẹ́ Ẹ báńkì ṣeun gbogbo ilé ó dáa bàbá. nǹkó rárá máa ṣe ó dáa ẹ ṣe gan bàbá. pẹ̀lẹ́ láyọ̀ o. alágbára lọ. bàbá ẹ káàárọ̀. ẹ ra sà. Túndé báwo dáadáa ni sà. ṣàlàáfíà ni Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ bàbá. ẹ̀kọ́ ńkọ́ ó ń lọ déédéé bàbá. ṣó ń ṣe dáadáa mo ń gbìyànjú. ó ò ṣe jẹgbọn rárá mo ti pátì. máa tẹríba fágbá o ó dáa bàbá. ọjọ́ àdálẹ́ àmín àmín. kó ṣe jẹ́jẹ́ ó dáa bàbá. ó dàbọ̀ ẹ ṣeun. ó dàbọ̀. olúwa olúwa wa. bàbá ẹ káàárọ̀. Túndé dáadáa ni sà. ó kí mi náà nìyẹn o ó ti kí mi àbí mo kí ẹ bàbá. gbogbo ilé ńkọ́ Adúpẹ́ lọ́wọ́ ìyẹn Ọlọ́run. mọ̀ sí mọ́mì ńkọ́ Adúpẹ́ wọn bẹ dáàdì lálàáfíà. ńkọ́ àlàáfíà ń gbọ́. olúwa pọ́n ilé àmín àmín. máa ṣe jẹ́jẹ́ ó dáa ó dáa. bọ̀wọ̀ fágbá o. mo ò ní pẹ́ dé mò ń bọ̀ bàbá. ok ẹ ṣeun. láyọ̀. bàbá ẹ káàárọ̀. ẹ ra sà. Túndé ẹ ra sà. ó nọ̀rọ̀ ó kí mi bẹ́ẹ̀ ni mo kí yín kú jókòó. ọ̀gá ẹ ra sà. ojú egbò ti ń tẹ̀lẹ̀ mi ò légbò bàbá mo ní Kò kí sí lórí ọ̀nà. jókòó. bọ̀ mò ń bọ̀ màá tó dé bàbá. àwọn ọmọ ọ̀sìn ó lágbára gbogbo ogun ni ó bá mi gbogbo ogun. bàbá o ó yá filẹ̀ fún bàbá. Kí ló- ẹ sì wà lórí ìjókòó. kí ló ṣe ẹ́ mò ń bọ̀ bàbá. dúró kí ni tó ṣe ń mo sìn kí kí ni ni pé ó yá tuwálé bàbá. ó ń kí èmi bẹ́ẹ̀ ni bàbá. bó o ṣe máa kí èmi rè bó o ṣe máa bàbá mo